dédé àsìkò yìí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Jíjí tá a jí láàárọ̀ yìí àní bẹ́kúnjí. Jíjí tá a jí láàárọ̀ yìí àní bá bànújẹ́ jí o. Jíjáde wa àní jáde lékú lọ́wọ́. Pípadàbọ̀ wálé wa àní bókú ọmọ, àní bókú ọkọ, àní bókú aya o. Orúkọ mi ni Lúkúmọ̀nà ọmọ Àyádáre bàbá ọgbọ́n ọmọ ọdún àgbà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá onílàákàyè ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ gbójú ayọ̀ sókè ẹ bá àwọn àwòrán méjèèjì yìí. Tẹ́ bá pọ̀ tún yín ẹ rí i pé ewé oríjì ni. Tẹ́ bá wo apá òsì yín ẹ rí i pé irú woro ni. Irú woro pẹ̀lú ewé oríjì. Kí ló wúlò fún àtàwọn èròjà tá a fi kún tí ilẹ̀ bá dá tàbí téèyàn fẹ́ kí ọ̀nà máa dí mọ́yàn. Gbìyànjú kan lọ wá méjèèjì yìí. Èpògì kan bẹ àwọn bàbá wa ń pè ní jẹ̀bù. Ọ̀gbọ́ èpògì jẹ̀bù. Ọ̀lọ̀ èpògì jẹ̀bù yìí yóò kùnà àgùn yóò kùnà lọ́múlọ́múlọ́múlọ́múlọ́mú. Irú yìí náà ó ti lọ̀hún náà yóò pọ̀ dáadáa. Ọ wàá lọ ewé yìí. Ewé yìí tútù là á lò. Ọ wàá gbìyànjú ọ wá ẹran màálùú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ fẹ́ kó ṣiṣẹ́ dáadáa ẹran àgùntàn ní kẹ́ẹ̀rà. Ẹ gé sí èkìrí mẹ́fà kó tóbi dáadáa. À lẹ́ran màálùú o ṣùgbọ́n ẹran àgùntàn gangan òun ló dáa jù. Ẹran àgùntàn òun ló dáa jù. Òun ló dáa jù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tó léèwọ̀ àti má jẹran àgùntàn bá ní lo odidi ẹyẹlé kan. Ẹyẹlé yẹn ó gé sí ètò wù ọ́. Lẹ́yìn ìgbà tó bá yọ orí tó yọ ẹsẹ̀ rẹ̀ tó gé kúrò mẹ́. Àwọn ọmọ ní kẹsẹ̀ rẹ̀ ló gé o. Bí wọ́n ti fún wa tí wọ́n sì ṣe é lójú wa taari òun ní sọ fún yín yìí. Ọyẹ lọ́pọ̀ èpo jẹ̀bù ẹ ti lọ ó ti kúnná. Irú yìí irú pẹ̀tẹ̀ ẹ ti lọ ó ti kúnná. Pẹ̀lú ata ìjọsìn iyekíye tó bá rí o lè lo méje o lè lo mẹ́jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n omi àgbọn òun lómi rẹ̀. A ò gbọ́. Ó fi ṣe ẹran yìí lépo ní gbówó lè fi mágí sí. Tí a bá ṣe ìkàlẹ̀ lálẹ́ o sì lè ṣe é láàárọ̀ kùtùkùtù náà. Gbówó o lè tẹ̀ bàtí. Gbówó o lè gúnyán fẹ́rẹ́fẹ́. Gbówó o lè kẹ́kọ̀tì àbí fùfú. O lè ra búrẹ́dì tí gan kan ọmọ jẹ́. Kò gbé mínírà tó tutù wájú ìwọ lọmọ ohun tó wà máa mu o. Mínírà tó tutù mọ dákọ o. Bóyá bíi Pepsi àbí bíi àbí energy drink. Energy drink bóyá bíi Fearless àbí nǹkan gbé wájú ọmọ àṣẹ mu lé lórí. Ọmọ ìyá mi tá a bá ṣe ọbẹ̀ yìí tó jiná tọkọtọkọtọ ìyẹn wà ṣàdúrà sí i. Gbìyànjú kó jẹ́ láàrin ijọ́ mẹ́fà tó o bá jẹ́ má sùn obìnrin. Wàá rà ànúgbà ìní sọ fún ọ jù bẹ́ẹ̀ lọ. Ó rí kí ni mo pè é ó rí ànúgbà ó sì dúpẹ́. Lára àwọn àṣírí tí ń bẹ lára ewé oríjì ni yẹn tó fún yín nìkan sí. Tó o bá mú ewé oríjì yìí tó sì já ewé àjẹ́ ọ̀bàlẹ́ tútù. Ọya gbèsè ọwà dì. Sẹ́wọ̀n bí yẹn bá ta nǹkan ní kókó bó ṣe ta gbogbo ẹ̀ ní kókó ọwà kò sínú kòkò. Ọya bomi sí. Òkúta akọ mẹ́ta ọya kó lé lórí ọya sè.
jẹ́ kó jiná dáadáa yọ omi rẹ̀ sínú kọ́ọ̀bù kó bóyin sí kó máa mú ọmọ ìyá mi àgbo àwọn àgbàlagbà ní téèyàn máa fi ṣara wúkẹ́ wọ́n kà mọ̀ pé nǹkan ń ṣẹnure fún ọ ní àṣírí ayé ni ẹnìkan ò lè rí àáfi ipò tíì mu kódà omi tó yọ yẹn o lè fi tẹ̀bàjẹ́ káwọn ọmọ rẹ̀ ọ̀jẹ̀ o lè fi dà á sórí ìrẹsì kó fi sì rẹsì jẹ fáwọn ọmọ rẹ̀ wọ́n kà mọ̀ pé gbogbo ohun táwọn ọmọ yẹn ń ṣe wọ́n ń rí ṣe ni àṣírí ayé ni kò lè yé wọn orúkọ mi ni Lukumanu ọmọ Àyándárè bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tẹnìkan bá pè rẹ̀ ní bàbá ọgbọ́n tẹ bá ti gbọ́ Lukumanu Àyándárè kì í ṣe mí ní o bọ́ bá ti wá gba fídíò yìí tó ń ṣe kòńgẹ̀rẹ̀ ọyá máa dánlóòdù ẹ̀ kó sì máa ṣíà rẹ̀ àní ẹ̀ ṣíà rẹ̀ torí káyé ó lè mọ̀ wá Ọlọ́run ti pariwo wa tẹ́lẹ̀ Ọlọ́run ti fi wá ayé àwa náà sì ti mọ bílẹ̀ ayé ṣe rí Ọlọ́run máa àjàyè ọfà yìí hàn wá lókù Ọlọ́run sì ní jáyé ọfà yìí hàn wá tọrọpàwà náà tẹ̀sí àgbàmọ́lẹ̀ àti ní tẹ̀ mọ́lẹ̀ láíláí. nọ́mbà wo lẹ lè fi kàn sí mi +23480 3298 3298 ọ̀gbọ́n dáadáa +23480 3298 3298 yẹn fọ́n nọ́mbà MTN mi kàn sí +23481 33155111 +23481 33155111 yẹn fọ́n nọ́mbà orílẹ̀-èdè Benin kàn sí +229 54 65 19 28 +229 54 65 19 28 yóò yẹ wá o kò ní yé ẹ lẹ ìbéèrè torí ìrìn àjò ayé yín ni àbí gbogbo àwọn ètò kata àti fílẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan ó wù yín ká bá yín ṣe á tó bá jẹ́ pé mo bá wà Nàìjíríà bó sì jẹ́ orílẹ̀-èdè Benin náà ni á bá yín ṣe kò sì jẹnu yóò yẹ wá o kò ní yé ẹ lẹ tiwa ló dire o gbàrà Ọlọ́run pé nọ́mbà mi tó bá ti pè é dàrẹ́tì tí ọba ti lọ tó bá ti pè ti Nàìjíríà tí ò sí ní Nàìjíríà ni wọ́n pe WhatsApp ẹ̀ tí n bá tó bá ti wá rí kó ń pè ní ìgbé mo bí sí nìyẹn wọ́n sá máa pè mí orí pé máa gbé àdàrà fún wa o yóò yẹ wá o kò ní yẹ ẹ lọ o ire kàgbèjì òní ọ̀sán wá o.